Ẹ ǹlẹ́ lọ́ọ̀dẹ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Òwe wa tòní ni ọ̀ṣọ́ ọlọ́ṣọ̀ọ́ ò yẹni, ṣókàbọ̀ kò yẹ ọmọ ènìyàn. Òwe ìmọ̀ràn lèyí o wípé ohunkóhun tó oníkálukú bá ní ó ní kó máa wọ̀ o. Báṣọ rẹ bá ṣe mọ́ náà ni kò ṣe, bọ́wọ́ eku ṣe rí níṣe fi bọ́jú o. Béèyàn bá ń lo òde, má torí pé o fẹ́ lọ òde, o fẹ́ kó o dá a ń bẹ̀, o fẹ́ káwọn èèyàn rí dáadáa, o wá lọ yáṣọ, o lọ yá bàtà, o lọ yá gbogbo ẹ̀gbà ọrùn, èyí ò bójúmu o. Ọdún ló ń bọ̀ yìí o gbogbo ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe níwọ̀ntúnwọ̀nsí, ká má kọjá àyè wa, ká má bàa jẹ gbèsè, ká má bàa ṣe tí ò dá, tí ò tọ́. Olúwa á máa ran gbogbo wa lọ́wọ́ o, ojú òní ti gbogbo wa. Ayọ̀ wa ó kún, tó kò ní jù báyìí lọ lórí òwe wa tòní o. Ẹ bá wa dá sí o, bẹ bá tún ní ìtumọ̀ tó yàtọ̀ sí wa. Ẹ ṣé, ire lójú wa ó máa rí o, ó dìgbà.